Ifá ló ní pagúnugún borí awolé alára, pàkàlà bó ṣe awòkè jérò, pàtí òròbọ̀gún awolé alápàníyàwé. Akó òwúrọ̀ akó ojúmọ́ tó mọ́ wa lé ní ojúmọ́ rẹ ni ọ̀yẹ̀ kí ńlá kí ní ó bólóko ẹ̀ làkì bági okó wọ́wé. Ifá tí mo mú wá fún wa lé ní Ifá rẹ ni àwọ̀ kan tún ọpọ́n arọ́mọ Ifá kan, àwọ̀ kan sì ọpọ́n arọ́mọ Ifá kan, Ifá kan àti Ifá kan. Ìrẹtẹ̀ lọ́tún ìrẹtẹ̀ lósì kẹrẹ bàbá wa Ọ̀rúnmìlà fi ṣe kọ́ wa, a máa pè ní èjì ẹlẹ́mẹ̀rẹ̀ ẹni tí a bá dáfà ẹ̀ fún. Ifá ní ire ni o, Ifá ní àdáhùn fókó àdáhùn fáràn ọ̀rọ̀ lòun wá sọ. Gbogbo ojú tó ń wò mí lè ní ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di, àgbọ̀n wa ò ní wà lù. A ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ. Lẹ́ni tá a bá dáfà ìjẹ ẹlẹ́mẹ̀rẹ̀ fún, a ní ṣe ní kó lọ ẹ̀ kó lọ rúbọ, kó má bàa ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ ni o. A ní ṣe ní kó lúwa rẹ̀ kó gbafá, kó mú fá lólùkù dùn, kó mú fá lálágbọ̀ ọ̀dùn, kó mú fá lẹ́lẹ́rìí ìpín torí Ifá la torí ẹ tí ò sùn ọ̀ṣẹ́. A ní ṣe kó lọ ẹ̀ kó lọ fi ẹran àgbò kan kó fi kún ẹbọ rẹ̀ ń bẹ̀. Nítorí pé ó ń ṣe nǹkan tó da kan lọ́wọ́, nǹkan tó ń da náà kéré kó má bàa filẹ̀ sáyé lọ ni. A ní ṣe kó lọ ẹ̀ kó rúbọ síbẹ̀ tó bá fi lè ṣe nǹkan táwọn bàbá ní kò ṣe. A ní kó lọ fi ẹja àrò méjì kó fi bọ ẹlẹ́dàá rẹ̀ kí orí rẹ̀ kó lè gbà lọ́wọ́ ọkú, kó lè gbà lọ́wọ́ àrùn, kó lè gbà lọ́wọ́ ajogun gbogbo. A ní ṣe ní kó lúwa rẹ̀ kó lọ bọ èṣù kí èṣù lè paná ikú, kó lè paná àrùn fún. A ní ṣe kó lọ ẹ̀ kó lọ bọ Ògún kógun lè lànà rẹ̀ kan tó bá fi lè ṣe gbogbo nǹkan táwọn bàbá ní kò ṣe. Tó lù ẹ̀ tó bá nífà, a ní ṣe ní kó lọ gbafá, kó mú fá lólùkù dùn, kó mú fá lálágbọ̀ ọ̀dùn, kó mú fá lẹ́lẹ́rìí ìpín torí Ifá la torí ẹ tí ò sùn ọ̀ṣẹ́. Tó bá fi lè ṣe gbogbo nǹkan táwọn bàbá ní kò ṣe, inú àá sì máa dùn, ijó ló máa jó. Ayọ̀ ló máa yọ̀, àná wa tó fá ṣe, àwọn bàbá ní àkín tó fá ṣe torí tí Ifá ẹni bá gbé ni. Aláwọ̀ ẹni làyìn, àwọn máa Ifá máa yẹlé dùmarè, ọba tó dá gbogbo wa. Ẹ̀yin òwò náà tí Ifá gbà tó fi tèmi bá jẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ rí. Ifá ló ní eku lẹ́bọ, ẹja lẹ́bọ, ẹyẹlé lẹ́bọ, adìẹ lẹ́bọ, owó tó dábọ́ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu ti Ifá. Ifá ló ní pagúnugún borí awolé alára, pàkàlà bó ṣe awòkè jérò, pàtí òròbọ̀gún awolé alápàníyàwé, agbọ́nmi ní wọlé ẹja, apàjùbà ní balẹ̀ àparò jẹ́, ọmọ gbóngbó ni wọ́n fi ṣẹ́gun ògúlùtù, fàlọ́nà tó pẹ́, alábẹ́láyà bí ọbẹ̀, adífáfúnlárígbò ọ̀gẹ̀gẹ́, eléyìí tó ń kọ́lé ayé tó ń kọ́lé ọ̀hún dè lọ́run, tó ń kọ́lé ikú dè lọ́run, ẹbọ la pé kó ṣe lárígbò ọ̀gẹ̀gẹ́ ó gbójú ẹbọ òru, ó ti rọ̀pẹ̀ kọ́lẹ̀, ó sàsùkọ́lẹ̀ ẹbọ kẹrẹrẹ, ìjà àgbògbè ṣe ti sáradọ̀gọ̀, wà lọ wọlé ọ̀run mi, ilé ọ̀run wó, táyé àjọra, ẹni tá a bá dáfà ìfún tó bá fi lè ṣe nǹkan táwọn bàbá lọ́wọ́ ní kó ṣe, inú àá sì máa dùn, jùlọ máa jó, á sì máa lulẹ̀ ayé rẹ̀ pẹ́pẹ́pẹ́, kò ní fàìsàn ló gbà, kò ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ, nǹkan tó bá ń dáwọ́lé á máa yọrí sí rere. Èmi ni tí ń tòótọ́ mi ni ọmọ yín Ifákúnlé Abísóyè Àrólé Ayélé Ifá. Ifá tí mo mú wá fún alẹ́ ni Ifá rẹ ni èjì ẹlẹ́mẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí bàbá Ọ̀rúnmìlà ti fi ṣe kọ́ wa. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè